Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, àsìkò tẹ̀sí ń wọ wa. This is Digi Naija. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ ọmọ NURTW náà ni o, Sego àti MC Olúọmọ. Àwọn tí Máfolúkú Òṣòdì, wọ́n ṣáà jáde, wọ́n ṣáà nìkan bá wọn ṣe àwọn ò fẹ́ jà, àwọn ò fẹ́ gbà, àwọn ò fáwo. Ọwọ́ gbogbo ẹ̀ wá kù sọ́wọ́ overall president báyìí, which is MC Olúọmọ. But òun àti Sego wọ́n jọ ń ṣe ségesège bákan. Meanwhile, àwọn ará Òṣòdì dẹ̀ ń pariwo pé àwọn ò fẹ́ jà, owó làwọn fẹ́, wọ́n lẹ́yìn tí lówó ti yín ẹ̀yìn ẹ máa kó bá wọn, àwọn ò fẹ́ jà, àwọn ò lè dàgbà káwọn tó máa jà kọ́ ọmọ wọn máa rí wọn. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu lára àwọn màmá ìsàlẹ̀ Máfolúkú. Wọ́n ti jáde báyìí wọn láti pẹ̀rọ wá sí Tafa Sego nú àti MC Olúọmọ pé ẹ jọ̀ọ́ àwọn ò fẹ́ jà. Òṣòdì táwọn wà àti Máfolúkú wọn ní kankan náà ní méjèèjì. Ẹ jẹ́ àjọgbọ́ lẹ́nu wọn. Ọmọ Ayétòrò Olú Máfolúkú Olúọmọ, mo bẹ̀ ẹ́, mo rọ̀ ẹ́, mo faralẹ̀ ìlú yìí bẹ̀ ẹ́, mo fi t'Òṣòdì bẹ̀ ẹ́. A fẹ́ wàhálà nílùú Máfolúkú yìí. Àwọn ọmọ wa bọ́ìsì wa wọn ò fẹ́ wàhálà. Ayọ̀ la fẹ́. Kẹ́ndù ó ti ní òun ò fẹ́ jà, àwọn ọmọ wa dẹ̀ ti gbọ́ páwọn náà ò ṣe wàhálà mọ́. Sego lóun ò fẹ́ wàhálà, àwọn ọmọ yìí ò ṣe wàhálà mọ́. Báwa ṣàánú wọn. Bí Òṣòdì ṣe rójú tó ráyè, a fẹ́ kí Máfolúkú yìí náà rójú kó ráyè. A fẹ́ kó kí Máfolúkú yìí náà kó dàbí Òṣòdì. Torí kan náà jọ ní gbogbo wa. A fẹ́ dààmú, a fẹ́ wàhálà, a fẹ́ wàhálà, a fẹ́ dààmú. Ṣàánú fáwọn ọmọ wa. Àtòṣòdì àti Máfolúkú ìkan náà ní gbogbo wa. Mo fi alálẹ̀ bẹ́ẹ̀ jọ̀ọ́ bá wa ṣe, àti Kẹ́ndù àti Olúọmọ jọ̀ọ́. Mo fi ṣẹ̀dá bẹ́ẹ̀, mo fọlálẹ̀ bẹ́ẹ̀, mo fọlọ́hùn bẹ́ẹ̀, mo fọlá mọ́kàmọ́sí náà mo fi bẹ́ẹ̀, mo sì tóbi Ọlọ́run mo fi bẹ́ẹ̀. Báwa ṣíjú àánú àwọn ọmọ Máfolúkú wa yìí. Bó ṣe ń rọrùn láti Òṣòdì lọ, jẹ́ kí Máfolúkú yìí jẹ́ kó rọrùn. Báwa ṣíjú àánú ọkùnrin wa, iṣẹ́ kó wá fún wọn, kàn wọ́n balẹ̀. Àtọkùnrin àtobìnrin nínú ìlú yìí ràn wá lọ́wọ́. Arúgbó ìlú yìí náà káwa náà máa jẹ ká máa ṣẹ́kù. Káwọn ọmọ wa náà jẹ́ èèyàn kan lówó tọ́jú wa. Ó ní lọlẹ̀ Olúọmọ, ó ní rí bàjẹ́. Ipò ẹ̀yìn wàá tún máa lọ sókè sí ni. Kẹ́ndù náà ò ní jábọ́, ẹ ní fọwọ́ gbòpò ọmọ sí. Kánò wọn náà ò ní jábọ́, Zaria ò ní jábọ́, gbogbo ilẹ̀ máa ga. Sego ò ní jábọ́. Chairman ẹ ràn wá lọ́wọ́ nílùú Máfolúkú yìí. Ẹ káwa náà jẹ́ èèyàn, ẹ jẹ́ ká jẹ́ èèyàn. Ó ti pẹ́ tá a ti wà nílùú Máfolúkú. Máfolúkú ìlókù àkọ́kọ́. Ẹjọ́ ó lọ sókè, ẹjọ́ ó lọ sílé sókè káṣí oríire. Ọbẹ̀ jẹun ni o. Adágún ọdún ní kúlẹ̀